a máa kọ́ yín nípa àwọn aṣọ tẹ́ máa ń wọ̀ ní èdè Yorùbá. Àwọn aṣọ bíi ẹ̀wù, ṣòkòtò, fìlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa pa ìtàn kan fún yín, ìtàn Ìjàpá àti ọba. Ẹ jẹ́ ká wo ìtàn náà. Hello! Ìtàn tí mo fẹ́ kà fún yín lónìí dá lórí Ìjàpá àti ọba. Ìjàpá àti ọba kan tó ní ìgbéraga. Ọba kan wà tó ní ìgbéraga gan, tó sì fẹ́ràn kó máa wọ àwọn aṣọ olówó ńlá. Kàkà kí ọba yìí máa fi ọgbọ́n darí ìjọba rẹ̀, bó ṣe máa wọ aṣọ olówó ńlá, bàtà olówó ńlá, akẹ̀tẹ̀ olówó ńlá àti ohun ẹ̀ṣọ́ míì ló ń wá. Ní ọjọ́ kan, ọba yìí jí pẹ̀lú ìbínú. Kí ló fà á? Ó wo gbogbo àwọn aṣọ olówó ńlá tó ní, ṣùgbọ́n inú rẹ̀ ò dùn, torí pé gbogbo aṣọ tó rí kò tẹ́ lọ́rùn. Ó fẹ́ aṣọ tuntun. Bó ṣe pariwo tó pe àwọn ọmọ iṣẹ́ ẹ̀ nìyẹn. Ní ọjọ́ mẹ́ta ìní ni ìnáwó tí mo fẹ́ ṣe, ó dẹ̀ di dandan kí n wọ aṣọ tó dáa jù fún ayẹyẹ náà. Torí náà, ẹ kéde ní gbogbo ìlú, ẹ bá mi wá ẹni tó mọṣọ rán jù lọ. Mo fẹ́ kó rán aṣọ olówó ńlá tó sì buyì kúni. Àwọn ìránṣẹ́ rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ ránṣẹ́, wọ́n sì ń kéde yíká gbogbo ìlú láti wá ẹni tó mọ aṣọ rán gan. Ẹlẹ́dẹ̀ dé, ó ní, mo lè rán aṣọ tó dáa jù ní gbogbo ìlú yìí. Ṣùgbọ́n ọba fi ṣe yẹ̀yẹ́. Ó ní, ìwọ kúrò níwájú mi jọ, wo nǹkan tí ìwọ gan wọ̀, ó dẹ̀ fẹ́ rán aṣọ fún èmi. Ó yẹ ilé jáde. Bí wọ́n ṣe lé ẹlẹ́dẹ̀ kúrò ní àgbàlá ọba nìyẹn. Ẹṣin náà tún wá, ṣùgbọ́n wọ́n lé jáde. Pẹ́pẹ́yẹ wá, ṣùgbọ́n wọ́n lé jáde. Nígbẹ̀yìngbẹ́yìn, Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ dé. Ó ti nu ìkarun rẹ̀ dáadáa, ó sì ti fi wúrà bò ó. Ó dára, ó sì dùn wò gan, torí pé ó mọ̀ pé ọba ní ìgbéraga, ó dẹ̀ fẹ́ràn láti máa rí nǹkan tó rẹwà. Kábíyèsí o! Kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, èmi ni mo mọ aṣọ rán jù ní gbogbo ìlú yìí. Gbogbo aṣọ tí mo bá rán, aṣọ dáradára ni. Àwọn aṣọ mi, ibi tó dára jù ni mo ti máa lọ ń kó wọn. Òwú tí máa fi ń ránṣọ, ara láǹtakùn tó dára jù ni mo ti máa lọ ń mú. Àwọn ẹ̀ṣọ́ tí mo fi ń ṣe, òun ló dára jù ní gbogbo ìlú yìí. Gbogbo èèyàn ló máa rí yín lọ́jọ́ náà. Wọ́n dẹ̀ sì mọ̀ pé alágbára ni yín. Ẹ gbọ́dọ̀ wọ aṣọ tó dára jù, kí inú wọn lè dùn, kó sì máa wárí fún yín. Inú ọba dùn nígbà tó gbọ́ gbogbo ọ̀rọ̀ àpọ́nlé tí Ìjàpá sọ yìí. Ó wá pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ wípé kó fún Ìjàpá ní owó ńlá, kó dẹ̀ fún ní aṣọ tó máa fi rán ẹ̀wù náà. Inú Ìjàpá dùn, ó ń rẹ́rìn-ín. Ó sọnú ara rẹ̀ wípé ẹ máa wo òpònú ọba yìí. Ọjọ́ bíi mélòó kan lẹ́yìn yẹn, ńṣe ni Ìjàpá lọ ń mu ọtí ìmúkùmù, tó ń jẹun tó wù ú, tó sì ta gbogbo àwọn aṣọ tó ní kó fi rán aṣọ ọba. Nígbà tó di ọjọ́ ayẹyẹ náà, ọba ránṣẹ́ pé Ìjàpá. Ní ìgbà tí Ìjàpá máa déwájú ọba lọ́wọ́ òfo, ọba pariwo, aṣọ mi dà! Aṣọ mi dà! Kábíyèsí o! Aṣọ yín rèé. Ṣùgbọ́n kò mú nǹkan kan dání. Níbo ló wà? Níbo ló wà? Mi ò rí nǹkan kan. Ọba pariwo, kábíyèsí. Aṣọ ló wà níwájú yín tẹ́ ẹ rí yìí. Aṣọ tó dáradára sí ni.
èèyàn tó bá gbọ́n tó sì lágbára ló lè rí. Àbí kábíyèsí, ṣé ẹ ò rí ni? Ọba ò rí nǹkan kan, ṣùgbọ́n ó fẹ́ràn láti máa jẹ́ kí àwọn èèyàn rò pé alágbára lòun. Kò fẹ́ kí ìjàpá mọ̀ pé òun ò rí. Ó bá ní, bẹ́ẹ̀ ni, mo ti rí, ṣe bóun rèé. Aṣọ yìí máa rẹwà gan-an. Ìjàpá bá gbé aṣọ tí ẹnìkankan kò rí, tí ọba fúnra ẹ̀ gan kò rí, ó gbé wọ ọba. Bẹ́ẹ̀ ni ọba bá yan jáde nínú àgbàlá ààfin rẹ̀, tó sì jáde pẹ̀lú pátá nìkan nídìí. Nígbà tí gbogbo ará ìlú rí, ó ṣe kàyéfì fún wọn. Ẹnu yà wọ́n wípé ọba ò wọ̀ nǹkankan. Kò sí ẹnìkankan tó sọ̀rọ̀ nǹkankan nípa ohun tí ọba wọ̀. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ nìyẹn o, títí tí ọmọ kékeré kan fi rí. Ọmọ náà dúró sí ẹ̀gbẹ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ìyá mi, ẹ wo ọkùnrin yẹn, kó máa wọ̀ nǹkankan. Bí gbogbo ìlú ṣe bú sẹ́rìn nìyẹn o, tó bẹ̀rẹ̀ sí máa fi ọba ṣe yẹ̀yẹ́. Ojú wa ti ọba, ó wá rí wípé ìjàpá ti fi ọgbọ́n tàn òun. Láti ọjọ́ náà ni wọn ò rí ìjàpá mọ́ nílùú yẹn. Ọba náà sì wá kẹ́kọ̀ọ́. Ó wá mọ̀ pé ó yẹ kíyàn máa ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tíyàn bá ní. Ṣé gbọ́dọ̀ ìtàn tí mo kà fún yín yẹn? Bẹ́ẹ̀ni. Kí la kọ́ ní ìtàn yìí? Ẹ má ní ìgbéraga, ṣé ti gbọ́ ẹ̀yin ọmọ? Ẹ má ní ìgbéraga o, ṣé ti gbọ́? Aṣọ. Fìlà. Yẹ̀rì. Ẹ̀wù. Jákẹ́ẹ̀tì. Ṣòkòtò. Ìbọ̀sẹ̀. Bàtà. Lónìí, a kọ́ yín bẹ́ ṣe lè sọ àwọn aṣọ tẹ́ ń wọ̀ ní èdè Yorùbá. A tún sọ ìtàn Ìjàpá àti ọba fún yín. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ràn sóbì yín lẹ́nu o. Kẹ́dẹ̀ rántí wípé lórí ètò Yorùbá Stars lẹ ti kọ́ èdè Yorùbá yìí. Ó dàbọ̀.